aláṣọ pàtà pínpín mú ẹ ni. Gbádégẹṣin ṣé kò sí nǹkan kan. ó sí o ó sí ọmọ rí ẹ̀ sì sọnù pẹ̀lú gbọ́nà kí ló kàn ń bí ọ̀rọ̀ mi ẹ̀yin àgbàyà àgbàrá dáradára rédèrèdè játijàti rán dáradára yìí ẹ̀yin àkótún lọ́ọ́ yẹn sùn kí ni bá dé ná kí lọ̀rọ̀ tí ọ̀kàn yín tí wàá dà yín lágbónú kí ni tẹ́ ọ̀kàn yín tẹ́ ẹ torí ẹ̀ tó kó wálé sí. bí n bá ń fẹ́ bìnrin ebé mi mo lówó tí mo fi ń fẹ́ bìnrin ọmọ ọba ni mí ìran bàbá mi ní fẹ́ lógún lọ́gbọ̀n kìí ṣe bí ẹ̀yin ìran kíran ẹ̀yin játijàti rédèrèdè rán dáradára wọ̀nyí. bẹ́ẹ̀ jámọ̀ kankan láàrin ìlú kí wàá ní tiẹ̀ ìwọ ọmọ tálíkà ọmọ tálípàtà ọmọ tálípàpà tó òrówó tó efẹ́ kan ọfẹ́ kan tán òrówó gẹ̀rí àbí ẹ̀fẹ́ kejì bẹ́ẹ̀ ni mo sọ ọkọ̀ jẹ́nu mi lọ sọ́ra rẹ o gbogbo rádaràdà dédédédé tẹ̀ ń ṣe tó lọlẹ̀ dí àpò pọ̀ pẹ̀lú àwọn àna mi èyí wá ń sọ wípé èmi fẹ́ kejì ẹ fẹ́ yẹjú mi ẹ fẹ́ palẹ̀ ọlọ́run ẹ fẹ́ pa mí. ẹ wo igbá ni wọ́n pa ẹnìkan ipa wo bẹ́ẹ̀ bá lẹ́mu ni ọ̀la lẹ́mu èmi ò ṣe pa o. Gbádégẹṣin ọmọ àlè ni ọ́ ọmọ àlè olóyè burúkú ni wòye ọgbọ wòmí o ti fi ẹnu rẹ pẹ̀gàn òjò lónìí ó fi orí ara rẹ rù délé lónìí ló wọlé olóbodò dandan ni kò sì tó mọ. lẹ́nu ẹ lọ́wọ́ mi bàbá tó bí bàbá lọ bàbá rẹ káyé mi sí. èmi Gbádégẹṣin ọmọ ọba òṣèlú ẹ. bàbá yìí máa